tu ba wan ta je ke ya wole o ba to wan ta je ka wole je ka ko jusi be ko jusi ka ka sam 24 je ka ka pelu igoya 1 2 3 tolu wan ile ati e ko re aye ati awon to tedu sinu re nitori to fi die so le lori oku o si gbe kale lori awon son tani gore ke lo ala tabi tani odo sibi mare eni to ni awon mema ati aya fofo en ti o gbe okan su ke si asan ti ko si bureta on lori bukun ba do lewa ati do do awon lorin gba lare yi ni ara won tin sha fere re tin sha fere olorun jacob egbe rin soke aye no da asi gbe yin soke eyin le ko aye raye ki oba ogo ko wonu lewa tani oba ogo yi Oluwa ti o le ti o si ni agbara Oluwa ti o lagbara ni ogun egbe orin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu lewa tani oba ogo yi Oluwa awon omo ogun ona ni oba ogo amen je bi a se n kan yen je ki okan wa ko se dede gbogbo apata 1 2 ti Oluwa ni ile ati ekun re aye ati awon to tede sinu re ni o to fi de esele lori okun o si gbe kale lori awon esan mi tani ogun re kiri wa lo tabi tani ogun o sibi ma re eni to owo mimo ati aya funfun eni ti o gbe okan soke si asan ti ko si bere ita won ni ori ibukun gbalu wole wa ati ododi owo olorun igbala re yii ni ara won ti n se afere re ti n se afere olorun jakobu egbe orin soke eyin enu ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba oko ko wonu ile wa tani ọba ogo yìí oluwa ti o le ti o si ni agbara oluwa ti o lagbara ni ogun egbe orin soke eyin enu ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba oko ko wonu ile wa tani ọba ogo yìí oluwa awon ọmọ ogun ona ni ọba ogo ami ti oluwa ni ile ati ẹkọ re aye ati awon to tede sinu re nitori to fi di esele lori okun o si gbe kale lori awon esan mi tani ogun ori oke oluwa lo tabi tani odo sibi ma re eni to ni owo mimo ati aya funfun en ti o gbe okan esu ke si asan ti ko si bere ita eni ori ibukun gbale wole wa yi ni ara won ti n se afere re ti n se afere olorun jakobu egbe ori soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa to lagbara ni ogun egbe orin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa awon ọmọ ogun ona ni ọba ogo ami ti oluwa ni ile ati ekun re aye ati awon to tede sinu re ti o to fi di re sole lori okun o si gbe kale lori awon esan mi tani ogun oroke oluwa lo tabi tani odo sibi ma re eni to ni owo mimo ati aya funfun en ti o gbe okan re soke si asan ti ko si bere itan eni ori ibukun gbalu wole wa ati ododi lowo olorun igbala re eyi ni ara won ti n se afere re ti n se afere olorun jakobu egbe orin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa to lagbara ni ogun egbe orin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa awon ọmọ ogun ona ni ọba ogo ami je ka koju sibi gbowole okan re gbogbo arekereke su lori re loni yo dasan oya wa ka pelu igboya 1 2 ti oluwa ni ile ati ekun re aye ati awon to tede sinu re nitori to fi di re sole lori okun o si gbe kale lori awon esan mi o tani ogun ori oke oluwa lo tabi tani odo sibi ma re eni to ni owo mimo ati aya funfun eni ti o gbe okan re soke si asan ti ko si bere itan oni ori ibukun gba lowo oluwa ati ododo lowo olorun igbala re yi ni ara won ti n se afere re ti n se afere olorun jakobu egbe oriyin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa to lagbara ni ogun egbe orin soke eyin enu ona ki a si gbeyin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa tani ọba ogo yi oluwa awon ọmọ ogun
ona ni oba ogo ami ya gbo wole ori re 1 2 ti oluwa ni ile ati ekun re aye ati awon to tedo sinu re njo to fi dire sole lori okun o si gbe kale lori awon isun mi tani ogori oke oluwa lo tabi tani odo sibi mare eni to ni owo mimo ati aya fofo eni ti o gbe okan re soke si asan ti ko si bore itan oni ori bukan gba lowo oluwa ati odudu lowo olorun gba lare yi ni ara won tin se afere re tin se afere olorun jacob e gbi ori yin soke eyin nana ya si gbe yin soke eyin le ko ayera ye ki oba ogo ko wonu ile wa ta ni oba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa to lagbara ni ogun e gbi ori yin soke eyin nana ki a si gbe yin soke eyin le ko ayera ye ki oba ogo ko wonu ile wa ta ni oba ogo yi oluwa awon mogun o na ni oba ogo ami wa ka pele gbe gan wa ka lo won ke o ya o ti oluwa ni ile ati ekun re aye ati awon to tede sinu re nitori to fi dire sole lori okun o si gbe kale lori awon isun mi ta ni ogori oke oluwa lo tabi ta ni odo sibi ma re eni to ni owo mimo ati aya fofo en ti o gbe okan re soke si asin ti ko si boret ni ori bukan gba de oluwa ati odudu awon lorun gba lare yi ni ra won tin se afere re tin se afere olorun jacob e gbe ori yin soke eyin nu ona ki a si gbe yin soke eyin le kan ayera ye ki oba ogo ko wonu ile wa ta ni oba ogo yi oluwa ti o le ti o si ni agbara oluwa to lagbara ni ogun e gbe ori yin soke eyin nu ona ki a si gbe yin soke eyin le kan ayera ye ki oba ogo ko wonu ile wa ta ni oba ogo yi oluwa awon omo ogun o na ni oba ogo ami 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 loruko Jesus South Big Hallelujah. Baba gbe oga fope ati ogo fun olaro yi oluwa gba ope wa oba to fun wa lori ofe lati wa nbi gba ope wa fun se agbara ti e se ni ojo Sunday to koja gba ope wa bi e se gba ogo ninu aye wa gba ope wa baba mo gbe oga fun te tun se laaro yi mo gbe oga nitori pe idawole gbogbo wa a o ni wa lasan ati na lowo ofo mo dupe o baba gba ope wa ogo ni fun oruko re ope ati wa jo se tewo gba baba mo gbadura pe gbogbo emi abode ina ko jo warun eje emi abode ni bikibi ti e ba wa loruko ti Jesus Holy Ghost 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 gbogbo agbara okokan ina e mo ko jo yin ninu isin toni ina e mo ko jo yin boya isin toni simo loko ti baba loruko omo loruko emi mimo bo kede e lati nu emi mimo okokan e ni raye mo fi pe mimo olon lori mi kede re okokan e ni raye eran ara e ni raye o gbe ijoba eran ara titi okokan mo faya ebe mo gba sese gba sese gba sese gba sese gba sese gba sese ebe mo loko Jesu gba sese be wa wo ogo re ko fara o ti ri be loko baba loko ma loruko emi mimo so pe mo mu eje Jesu wi be mo mu eje Jesu bo mu eje Jesu bo mu eje Jesu o ti ri be Jesu Oluwa wa South Big Hallelujah. Praise the Lord. An tesiwaju ninu isin wuro wa nigba ta okorin ninu irin wa in 79 fi ibukun fun Oluwa iwo okan mi yin oba orun mu ore wa sodo re wo ta wosan ta dariji ta la ba yin bi re yin oluwa yin oluwa yin oba ai ni pekun in 79
ọkàn mi yin ọba ọrun mu ọrẹ wá sọdọ rẹ wọn tá a wòsàn tá a dáríjì sálábà ìbí rẹ ayé ìbí rẹ yí olúwa. Praise the name of the Lord this morning. Begin to adore his name. Begin to glorify him. Magnify him for his being good. Give him praise for his worthy. Adore his holy name. He deserves it all.
Yeah.
Hallelujah. Now, if you know how to praise God, you will know what to do by this time. This kind God, oh, I never see a typo. This kind God, oh, blessed be your holy name. This kind God, oh, this kind God, oh, this kind God, oh, never see a typo. Never see a typo. This kind God, oh, this kind God, oh, this kind God, oh, this kind God, oh, oh, I never see a typo. Never see a typo. This kind God, oh, this kind God. As a blessing, you can let your marriage. As a blessing, you can let your marriage. As you go, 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 as I pray now.
Mo ki wa ni oruko Oluwa ku ojo isimi teni loruko Jesu a o si opolopo re laye eje ki a gbe bibeli wa gbogbo wa ni mo fe ka si ibi ti a fe kan yi eje ka gbe bibeli wa eje ka si si Korinti kini ori kokanla a o ka lati ese keta titi de ese kerindini ogun Korinti kini ori kokanla lati ese keta titi de ese kerindini ogun. I welcome us to this Sunday service in the name of the Lord Jesus Christ. I pray we shall witness more of it or not in Jesus' name. Let's speak our Bibles. Let's open to first book of Corinthians chapter 11. I read from verse 3 through 16. First Corinthians chapter 11 from verse 3 to 16. I'm reading from New King James Version. But I want you to know that the head of every man is Christ, the head of woman is man,
and the head of Christ is God. Every man praying or prophesying, having his head covered, dishonors his head. But every woman who prays or prophesies with her head uncovered, dishonors her head. For that is one and the same as if her head was saved. For if a woman is not covered, let her also be shorn. But if it is shameful for a woman to be shorn or saved, let her be covered. For a man indeed ought not to cover his head, since he is the image and glory of God. But woman is the glory of man. Ezekiel verse 8. For man is not from woman, but woman from man. Nor was man created for the woman, but woman for the man. For this reason, the woman ought to have a symbol of authority on her head, because of the angels. Nevertheless, neither is man independent of woman, nor woman independent of man in the Lord. Verse 12, Ezekiel. For as woman came from man, even so man also comes through woman. But all things are from God. Judge among yourselves. Is it proper for a woman to pray to God with her head uncovered? Does not even nature itself teach you that if a man has long hair, it is a dishonor to him? But if a woman has long hair, it is a glory to her, for her hair is given to her for a covering. The last verse. But if anyone seems to be contentious, we have no such custom, nor do the churches of God. This is where we shall stop. May the Lord bless his word for the salvation of our souls in Jesus' name. Thank you.
God is good, God is great, God is good, and it seems for us.
Hallelujah. Amen. Let us stand. Call the name of Jesus 3 times. Then you pray that Lord bless me through this word. Let this message not go in vain in my life. Let us go ahead and pray. Let this message not go in vain in my life, Lord. Holy Spirit, come and speak to me. Holy Spirit, speak to me. Jesus our Lord. Ayoraye adupe lowo yin. Everlasting, we give thanks to you. Afo prayer go for lara yin. Give thanks and glory to you this morning. Adupe for your family there before Allah ti wa nbi. We thank you for yet another grace you have given to us to be here. Aye logo bi ese ran wa lowo ni ose to koja. And we glorify you for how you helped us last week. Baba loko Jesus gba ope wa. Father in Jesus name accept our thanks. Baba loko Jesus gba aye wa. Father in Jesus name accept our praise. Baba mo gbe oga fun ti e se lara yin. Father, I magnify you for what you will do this morning. Ninu oro ti a fe gbo ati ninu adua. In the message and even in the prayer. Baba mo gbe oga nitori pe gbagbo isakoso patapata. And Father, I thank you because you take total control. Jesus in Lord accept our thanks. Ogoni fun Olorun. Glory be to our God. Ope ati wa jo se tewogba. Thanks and praise let it be accepted. Eyin emi ti ki je ki oro Olorun ko raye. Oh, Spirit that will not allow the word of God to have a place. Eyin demoni to nsise ni akoko ti oro Olorun ba nlo. The demons that are work when the message is going on. Gbogbo emi ai all the unclean spirit in and out of here, go into captivity in Jesus' name. I command, I am not suggesting. Might of demons over this message will be consumed by fire. The message we are about to hear is soaking the blood of Jesus. Holy Spirit, come into this message. Come and feed us. Holy Spirit, feed us. Take total control. And after all, let us be able to thank you. Jesus our Lord. But if you just go, put your hands together for Jesus and be seated. Upon the follower of my gem. Thanks be to the God of covenants. The King that has given you and I the grace to be here today. And we equally thank God for the revival that ends today. We thank God for what He has done already in the revival. For those of us that experience the mighty hand of God, shout hallelujah. But I know that today the Lord will perfect His work. For the rest of the battle in your life, the Most High will put an end to them all. I say happy Sunday to us. If Jesus tarries, He will count us worthy by His mercy. Now, I want to speak to us on that particular thing we are praying on. As we are well aware that the prayer will end today for this month. But the message you are about to hear, we are equally going to pray on it. I want to speak on our heads.